Ààrẹ Muhammadu Buhari ti pàṣẹ fún ìdínkù iye owó ajílẹ̀, ìyẹn fertilizer, láti ₦5,500 sí ₦5,000 fún àpò kan. Ìkéde náà di mímọ̀ nípasẹ̀ igbákejì alága fún ìgbìmọ̀ ààbò oúnjẹ ti orílẹ̀-èdè yìí àti gómìnà ti ìpínlẹ̀ Kebbi, Atiku Bagudu. Ó sọ èyí di mímọ̀ ní ọjọ́ Tuesday lákòókò tí ó ń ṣàlàyé fún àwọn oníròyìn ní olúlu Abuja lẹ́yìn ìgbìmọ̀ pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Ibrahim Gambari, ìyẹn Chief of Staff fún ààrẹ. Bagudu ṣàlàyé pé ìpinnu ìjọba àpapọ̀ ni láti dínkù owó náà àti láti rí dájú pé ààbò wà fún oúnjẹ ní orílẹ̀-èdè Nàìjíríà.